Arapa, sinmi ẹkún o. Ohun tó ṣẹlẹ̀ yìí burú lóòótọ́, àmọ́ tó bá gbọ́ tẹlòmíì ẹ̀rù á bà ẹ́. Èmi tí òun wò yìí, ṣèṣejú mi ni àwọn kan wọlé wá tí wọ́n fi ìbọn pa ìyá àti bàbá mi pọ̀ lálẹ́ ọjọ́ kan. Wọn ò ju ọmọ ọdún 5 lọ nígbà náà. Inú ẹ̀jẹ̀ àwọn òbí mi ni mo gbà kọjá jáde síta tí mo lọ bá bàbá mi àgbáyé. Bẹ́mi ṣe di alódì lọ́rùn nìyẹn o. Ayé yìí máa burú o. Balógun ọ̀ ń bọ̀ àkí mi nílé o sì káwọn ọmọ ogun lẹ́yìn ẹni a ní ó kíni lẹ́yìn tó fẹ̀gùn ọwọ́. Kò séwu rárá àyàn àṣewù. Ọ̀rẹ́ kí la Jámbẹ́kùn ṣe ọ̀gbẹ́ni ló mú yín wá àtúbọ̀tán ọ̀dàlẹ̀ yìí mọ̀ dáa. Bàbá ẹ̀yin la wá mú ẹ bá wa dé ìlú Jogbo báyìí. Kí ni mo tún ṣe o Balógun. Àní kò séwu ọ̀rọ̀ Sáwóróidé la fẹ́ sọ ẹ dákun ẹ gbé lọ́wọ́ o. Sáwóróidé àbí kílẹ̀ ti pè é látọdún wo ọjọ́ kan èmi dẹ̀gbẹ́ lọ àwọn tí wọ́n ń wá ẹran bá sáná síbi tá a gbé Sáwóróidé sí eérú rẹ̀ lásán ń ò rí àfi tá a bá. má tí ì ṣe mí bá ti ẹsẹ̀ mí kò tí ì lè yá báyìí ẹ jẹ́ á lọ. Nítorí Ọlọ́run. Kí ló dé? Bàbá yín kọ́. Wọ́n ti mú bàbá o. Ẹ wọlé àti o. Bàbá ẹ káàárọ̀ bàbá ẹ káàárọ̀. Bàbá àsìkò gbáradì a ní láti lọ gbé bàbá wálé. Bàbá a sì ń kí ẹ̀ẹ́dẹ̀ dá wa lóhùn. Wọ́n ti mú Àyàngalú lọ a sì mọ ibi tó wà báyìí. Ó wá parí báyìí. Kọ́ngídì ló ṣiṣẹ́ yàn.